bàbá tẹ̀lú náà rẹ̀ o kẹtùlá àbáká làbí wá. Bàbá tẹ̀lú náà rẹ̀ o bàbá olè làbẹ̀ tuntun. Ẹ̀yin ti dé tó ṣe é kó àpọ́nlé kó àlejò. Láti jọ́dá àti ṣànásímẹ́ǹtì bá ń bọ́ wá. Láwọn tí wá nílẹ̀ yìí. Wọ́n ti ń para dìde wa. Pẹ̀tọ́ bá máa wọlé. Ojú wa ní ẹ̀ṣẹ̀gúnlẹ̀ làwàgàmì àlàbí òtí wa ni. Ẹ̀yin tí ìjọba làwàgàmà yá. Ní ike tó ti bẹ̀rẹ̀ rìpọ́ọ̀bì. Alábíra àmàgà. Ìgbà wọ́n sí àdúgbò. Ẹ̀yin ìjọba àzọ, ọ̀rọ̀ ìdíkà nínú ẹ̀rù. Ẹ̀yin ìjọba àzọ. Nínú ẹ̀rín orí aṣọ fún ọ̀rẹ́ ìjọba àti ètò lásùngbà ṣàfàrò látòrí rẹ́kọ̀ mi sọ̀tò gbogbo orí pírásẹ̀tì ọ̀làtò sákàrà rẹ̀ fún ara. Fún mi àìmọ̀ọ́sẹ̀ ìwà kọ́bà lórí ní ìsáàtẹ̀ ìwáyọ̀. Bàbá tó bá níbi ìpínlẹ̀ òkè omi bà tó gbọ́. Many people look at me pass again. The world I see me. I love you, I'm out. Party out for the Jibala down. Share my son, I love you, join on ya. Pass around for the guy, my friend. Masosikan, Sẹ́ẹ̀kì ọ̀pẹ ládùúgbò ibi tá a bá dé. Ìyáre àdé ìyàwó ìbọ̀lọ́. Ọwọ́ bá ṣe orí náà, òjijì ẹni, òjì sábẹ́. Ẹ̀ńtíwátíwá ọ̀rọ̀ bá sọ oríta òjijì ẹ̀dìá òjò sáfún ojoojúmọ́ làǹkè fẹ́ǹsì àwọn tó bá ń pọ̀ kan. Lójoojúmọ́ làǹkè fẹ́ǹsì. Wọ́n tún sọ pé bá wà sí láàá. Ọlọ́pẹ́ náà ọ̀nà òpin àgbàdá. Ẹgbọ́n kí ni ìfọ̀rọ̀ ọ̀tún ẹgbẹ́ wa?